tó bá lọ láti bí sí ọ̀nà báyìí Àwórì ló máa kàn lọ, tó bá lọ láti bí sí ọ̀nà báyìí Àwórì ló máa kàn lọ. Báwo Àwórì ṣe ṣẹlẹ̀ nìyẹn. Àwọn Àwórì lọ́kọ́ tẹ Èkódó, kò sí ìlú wọn, kò sí ẹ̀yà kankan lọ́kọ́ tẹ Èkódó lẹ́yìn Àwórì. Lẹ́yìn yẹn nǹkan tó ṣẹlẹ̀ yẹn ọ̀tọ̀ tún nìyẹn, tàbí nìkan tó sọ yẹn ọ̀tọ̀ tún nìyẹn, tí àjòjì bẹ̀ sí ń wọlé ọ̀tọ̀ tún nìyẹn, tàbí nìkan sọ yẹn. A máa láì láti mọ̀ sàn. Ẹ fẹ́ mọ̀ dáadáa, ẹ gbọ́dọ̀ mọ̀. Olofin Atekoye alágbára Ọlọ́run dá, ó ní agbára gidigidi gan, tó jẹ́ pé tí ó bá fẹ́ lọ dẹ á di òjòlá, ó ní kòkò tó máa ń wọ̀, tó bá wọnú kòkò yẹn tó bá máa jáde báyìí á di òjòlá, á lọ ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, á padà wá. But ó ní ìyàwó kan, ìyàwó yẹn ló mọ àṣírí kòkò tá à ń sọ wọ̀nyí, bó ṣe ń ṣe bóyá ń ṣe. Nígbà tó yá ìlú kan gbéra, wọ́n ń pè ní Benin Kingdom, wọ́n gbéra náà, àwọn bẹ̀rẹ̀ sí ń wálẹ̀ káàkiri, àwọn náà ń wálẹ̀ káàkiri, àwọn náà mọ Odùduwà ní wọn o. But nígbà tó bẹ̀rẹ̀ sí ń wálẹ̀ káàkiri, táwọn náà máa tẹ̀dó tó ń fẹ̀ gẹ́gẹ́ bí Ọ̀yọ́ empire ṣe fẹ̀, gẹ́gẹ́ bí Songa empire ṣe fẹ̀, gẹ́gẹ́ bí àwọn empire oríṣiríṣi bó ṣe fẹ̀, bí Ìdààmú empire bó ṣe fẹ̀, àwọn náà bẹ́ẹ̀ àwọn bẹ̀rẹ̀ sí ń fẹ̀ bọ̀, wọ́n fẹ̀ bọ̀. Nígbà tó wá dé oríkùsù Èkó, wọ́n wá wo ìdólókè báyìí, omi Èkó yìí ó dé Benin, omi Èkó yìí dọ́là kò lè yí padà, ó dé Benin. Nígbà tí Ọ̀yọ́ empire bẹ̀rẹ̀ sí, tí Benin empire bẹ̀rẹ̀ sí ń bọ̀, tó àwọn olóòlù lókè yìí èèyàn níwọ̀n, wọ́n bá mú wọn lẹ́rú, wọ́n wá kó wọn lọ sí Benin. Nígbà tó kó wọn dé Benin, wọ́n ní kó lọ dè wọ́n mẹ́ẹ̀. Ń dáyé àtijọ́ èèyàn ló fi ń bọ gbogbo òòṣà wọn, wọ́n wá dè wọ́n lọ, wọ́n dè wọ́n lẹ́sẹ̀, ó ní tó kó wọn ní kó kó wọn síbẹ̀. Nígbà tó fẹ́ bọ nǹkan nínú Benin, ìyẹn ní palace ọba Benin, ààfin ọba Benin, tó fẹ́ bọ nǹkan bẹ̀, wọ́n ní ẹ lọ kó àwọn ẹrú yẹn wá ká dúbò wọn sórí ètò tá a fẹ́ ṣe yìí. Nígbà tí wọ́n máa débẹ̀, ibi tó kó wọn sí ó jìnnà sí àárín ìlú, tó máa débẹ̀ gbogbo wọn tó fi dè wọ́n lọ́wọ́, tó fi dè wọ́n lẹ́sẹ̀, wọ́n bá ń lẹ̀lẹ̀, ilẹ̀kùn wọ́n rí ń gbalasa, wọ́n bá dún padà sọ́dọ̀ ọba, gbogbo àwọn tá a rí kò yé wá sí o, gbogbo tá a fi ń dè wọ́n lẹ̀ ó ti tú, gbogbo tá a ń dè wọ́n lọ ó ti tú, ilẹ̀kùn wọn gangan tá à ń tì, àwọn gbangba wọn ò dé lọ, ONIKOLO pè wọ́n wá, ọba Benin wa ní ONIKOLO pè wọ́n wá, pé wá fún wa tó dé, ń bolẹ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́, ó ní ọmọ báyìí ní àwọn Ile-Ife lọ́wọ́ ti fẹ́ ọmọ ọba Benin òde ní last born ní Odù Benin lòun náà, ọmọ Ile-Ife lòun náà, abájọ gbogbo ìgbò tuntun àwọn gbà láti jọ yìí tí ètùtù tí ń jọ táwọn ti bẹ̀rẹ̀ kínní ètùtù ó gbá, nítorí náà wọ́n àkí fún ọmọ rẹ̀ bọ́ rẹ̀, nítorí ẹ̀dá wọn padà sórí kùsù Èkó ibi tí wọ́n ti kó wọn wá, which is Ìdó, wọ́n wá dá wọn padà. Ńgbà yẹn o, ìyàwó Olofin ti da Olofin o, ló jẹ́ káwọn ará Benin fi mú o, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe àgbo yẹn tó fi ń lo òdòdó tó fi ń bọ̀ yẹn, ó ti dànù. Nígbà tó máa dé kò rí mọ́, ó ní lọ. Nítorí náà ni ọmọ Olofin ò gbọ́dọ̀ jẹ nǹkan kan tó bá ń wọ́ lẹ̀lẹ̀. Máa pẹ́ tó mú bọ̀. Ní òdo fi jẹ nǹkan tó wọ́ wọn, kó jẹ nǹkan tó wọ́ nílẹ̀, ó wà nínú èèwọ̀ wọn, torí ibi tí agbára Olofin Atekoye wà nìyẹn.